méjì nínú sinimá mi tọ́lọ̀ sọ pé kó pariwo èmi àti ìdílé àlùsọ èmi alámọ̀dúpẹ́ àti ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé níṣẹ́ ló máa fún gbogbo tiẹ̀ sílẹ̀ tó máa gbọ́ sí ẹ̀rọ náà. Gẹ́gẹ́ bí sísọ wa ṣe sọ lẹ́nu ọkùnrin tó ra yọrin ìgbìmọ̀ abẹ́lẹ̀ ìgbìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ rẹ̀ mọ́lẹ̀ Moji tó jẹ́ oníwà tútù bí àdàbà Moji tí ò lè sọ̀rọ̀ ní ẹ̀tọ́ Moji tí gbogbo àgbà pé Moji tí gbogbo àgbà pé ìgbòkàn mọ́kàn Moji tí gbogbo àgbà pé ó fẹ́ràn kan àgbèjì ikú pa láìsí kó dàgbà láìsí kó dògbò kí wá ní tèmi àti ẹ tó jẹ́ pé ọmọ làkúnú ṣe máa ṣubú làwọn àgbèrè gbogbo lágbájá òfin ní ju ti tèmi lọ ni mò ń wá kiri bí lágbájá ṣe máa kú kíákíá tó máa kiri lọ ni mò ń wá kiri wọn ní sábà ti sign condolence message tàbá tuntun máa lọ́dún tó ń bọ̀ wọ́n á tún mú lára àwa táwọn ní àtúnkàn wá let's be like tomorrow will never come. Thank you so much. Thank you. You see, it's more best of Moji Sola. Ní ọdún méjì sẹ́yìn, èmi àti Moji Sola jọ lọ sí hajj. Mo rántí wípé ẹnu ní Mọ́kà Moji Sola ló ń sìn. Ní ọjọ́ tí mo gbọ́ pé Moji Sola aláìsí, ẹ̀rọ ayé bà mí pọ̀ nígbà kò sí ọ̀gbìn ayé. Ẹ̀kọ́ tí mo fẹ́ kí wá fún mi láì lóde ẹ̀dá ìwé ọlọ́run. Ẹ̀jẹ̀ ká máa yé mi lè bẹ̀rẹ̀. Kò sí tí Mùsùlùmí náà ń ṣe fún òkú yóò ṣe àdúrà wọn. Moji Sola ìnàlá wà ní ìsàlẹ̀ ìrọ̀jìnú. Àwọn Mùsùlùmí náà wà ní ẹ̀ka tẹ́wọ́ ká sọ pé àlá ọ̀mẹ́ta ní Moji Sola. Báyìí náà máa bá kí ọlọ́run máa kó dá àwa kókó sí olùdámẹ́lú púpọ̀ pé ọlọ́run kò tẹ̀sí afẹ́fẹ́ pẹ̀lú nínú oṣù Ramadan àti olùwà sílẹ̀. Àwọn sọ̀rọ̀ wà fún national university. Our destiny shall not be aborted. Please, we notice that you've been watching our videos without subscribing. We need you to subscribe and comment on our videos. Let's know what you think. Most importantly, please subscribe now. Visit Moyiwa.com for the latest entertainment news.